Ẹ kúlé gbogbo lé, ẹ káàbọ̀ sí orí ìkànnì mi lénìí. Ṣé rí pé ẹ kúlé ni mo fi kí yín torí ìkíni ní ilẹ̀ Yorùbá ni mo fẹ́ kọ́ wa ní ọjọ́ tèmi àbí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ní ọjọ́ tèmi. Ní ilẹ̀ Yorùbá yín tẹ́ bá mọ àwọn Yorùbá dáadáa, wọ́n sọ pé wọ́n lè fi ìkíni pààyàn. Yorùbá greet a lot. A máa ń kíyàn fún gbogbo nǹkan. Ó jí láàárọ̀, wọ́n á kí ẹ. Ó fẹ́ sùn, wọ́n á kí ẹ. Ó náwó sókè, wọ́n á kí ẹ. Ó ń bẹ̀rẹ̀ Yorùbá, wọ́n á kí ẹ. Bó ń ṣe wípé ìkíni wa náà ó pọ̀ jù, ṣùgbọ́n ìkíni a máa fi ń jẹ́ kí àwọn èèyàn kan mọ̀ pé ara wa ni wọ́n jẹ́, àti pé kí àwọn èèyàn mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ láwùjọ àti nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àsìkò tí ó tọ́ àti tí ó yẹ. Ní ilẹ̀ Yorùbá wọ́n sọ pé tá bá ti fẹ́ kí wọ́n sọ ẹ kú náà o, ṣùgbọ́n a kàn fẹ́ràn ní kí a kí ara wa ní òrèkóòrè. Ní Yorùbá wọ́n pa lówe wípé ẹni tí ò kí ni kú ilé ó pàdánù ẹ káàbọ̀. Ìyẹn túmọ̀ sí ẹni tí ó bá kọ́kọ́ ríyàn ni ó máa kọ́kọ́ kíyàn. Kò ń ṣe dandan kó jẹ́ pé àgbàlagbà ló máa kí ọmọdé àbí ọmọdé ló máa kọ́kọ́ kí àgbàlagbà. Ẹnikẹ́ni lè kọ́kọ́ kí ẹni tí wọ́n bá rí. Fún àpẹẹrẹ tí a bá jí nílẹ̀ Yorùbá, a máa kíyàn pé ẹ káàárọ̀, which is good morning. Ní ọ̀sán ẹ káàsán, nírọ̀lẹ́ ẹ kúrọ̀lẹ́, lálẹ́ ẹ káalẹ́. Yorùbá tó sọ pé ibi tá bá ti kíyàn pé ó dàárọ̀ àti kí wọ́n pé ẹ káalẹ́ mọ́ ní ibẹ̀. Ìyẹn túmọ̀ sí pé tó bá ti kíyàn báyìí pé mo ti fẹ́ lọ sùn, I'm going to sleep, or good night. You don't go back there and tell the person good evening anymore. Ìyẹn ò ń ṣẹlẹ̀ ní Yorùbá. Abúgbó alámọ̀ kó máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ní èdè àti àṣà wa kì í ṣẹlẹ̀. Àwọn oríṣiríṣi iṣẹ́ náà ni a tún máa ń kíyàn. Fún àpẹẹrẹ àwọn onídìrí tó bá ti ń dirun, téèyàn bá ti ń kọjá sọ pé ẹ kú ẹwà o. Mo tún fẹ́ sọ fún wa pé ẹni tí a bá kí nílẹ̀ Yorùbá ó máa ń ní ìdáhùn fún wọn. Fún onídìrí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n á sọ ẹ kú ẹwà o, àwọn náà ní ọ̀yàyà o. Fún awakọ̀, wọ́n á ní àwàyè o. Èèyàn náà sọ pé àṣẹ o. Àti pé àwọn kíni míì nílẹ̀ Yorùbá ó mú àdúrà dání fún. Wọ́n bá sọ ẹ kú ọdún o, wọ́n ní ọdún á ṣe mí o, ọdún á yábò o. Torí pé nǹkan mèremère, nǹkan dáradára ni a fẹ́ fún oníkálùkù wa àti ẹnìkejì wa. Bí nǹkan tí mo fẹ́ sọ fún wa ní ọjọ́ tèmi nìyẹn. Ní fídíò míì máa sọ fún wa ní oríṣiríṣi ìkíni fún oríṣiríṣi iṣẹ́ ní ilẹ̀ Yorùbá. Àgbẹ̀, onídìrí, àwọn ẹlẹ́mu, awakọ̀, tíṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ mi lọ́jọ́ tèmi lórí ìkànnì mi. Ẹ má gbàgbé láti ṣe alábàápín, ẹ sì má gbàgbé láti fi ìfẹ́ hàn mi lórí ìkànnì mi. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Òjó Adélayọ̀. Àti pé orúkọ mi ṣe rí pé Adélayọ̀ ni. Tẹ́ bá ti ń jáde wọ́n sọ pé wà Adélayọ̀ o, àdúrà ni. Gbogbo ìgbà tẹ́ bá ti sọ pé Òjó Adélayọ̀, mà Adélayọ̀. Àdúrà náà lórúkọ tèmi náà. Ìkíni sì ni ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣé, mo dúpẹ́.